ilé àrùnmọ́sọ̀, ilé tó tùbà tó tùṣẹ, ilé tó ṣe pé tábì dákọ̀ lé méjì sí mẹ́ta nílùú Ọ̀yẹ́ á dákọ̀ ilé àrùnmọ́sọ̀ jagun. Ilé Àrúnmọ̀ṣọ́ òun kọ́ ni orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀. Láti ilẹ̀ wá, ilé ọmọ Onípẹ̀ẹ́ ní ń jẹ́. Láti ìlú Ìpẹ́ òun láti wá tẹ̀dó sí ìlú Ọ̀yàn. Àwọn baba ńlá wa ọmọ ọba ni wọ́n, jagunjagun tún ni wọ́n. Torí pé àwa agboolé Àrúnmọ̀ṣọ́ yìí, àwa lọmọ Ìpẹ́ Àdó ọmọ oyè orí ọ̀tà, Kọ̀mí Ọ̀gẹ́ ọmọ oyè nìràn, Ẹ̀jùpẹ́ ọmọ Tàdábọ̀dì, ọmọ Arójòde Ìyàwóládé. Ọmọ oyè mìíràn, ọmọ adé orí ọ̀tà, ọmọ ìsàlẹ̀ ìpẹ́lẹ̀ lẹ́dẹ̀ sọ̀sọ́ sí. Ilé wa ni pẹ́pẹ́yẹ tí lágogo dẹ. Ta ló nípìn onílé, ta ló nípìn olódò, ta ló ní gbẹ́rẹ́ ojú ọ̀tà, ta ló sùlò ṣúṣùṣú tí ṣúmọ́ tòjò tọ̀run. Orúkọ mi ni Ìyábọ̀ Òkèowó. Mo jẹ́ ọmọ bíbí inú ilé Àrúnmọ̀ṣọ́. Mo jẹ́ ìyàwó ilé Aláwẹ̀ ní ìlú Ọ̀yàn. Èmi ni Yusuf Ọlálékan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Captain Jẹ́jẹ́. Èmi ni mo jẹ́ adelé baálé ilé Àrúnmọ̀ṣọ́ báyìí. Orúkọ mi ni Adéyẹmí Mary, ìyàwó jagun tó gbéṣẹ̀ Timothy Adéyẹmí Àrísíkọ́lá. Ilé Àrúnmọ̀ṣọ́ ó jẹ́ gbòógì kan ní ìlú Ọ̀yàn. Ilé Àrúnmọ̀ṣọ́, ilé tó tùbà tó tùṣẹ, ilé tó ṣe pé tábì dákọ̀ lé méjì sí mẹ́ta nílùú Ọ̀yẹ́ á dákọ̀ ilé Àrúnmọ̀ṣọ́ jagun. Ilé Àrúnmọ̀ṣọ́ òun kọ́ ni orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀. Láti ilẹ̀ wá, ilé ọmọ Onípẹ̀ẹ́ ní ń jẹ́. Láti ìlú Ìpẹ́ òun láti wá tẹ̀dó sí ìlú Ọ̀yàn. Àwọn baba ńlá wa ọmọ ọba ni wọ́n, jagunjagun tún ni wọ́n. Àrúnmọ̀ṣọ́ ọ̀rọ̀ ló wáyé ìgbà táwọn bàbá wa tí wọ́n ń ṣàwo níjọ̀hún tí wọ́n ń ṣe ìṣègùn. Ẹnìkan wà tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Eléyìí ní àìsàn bí àìsàn ìgbóná lára. Wọ́n wá tọ́jú rẹ̀. Torí bàbá wa tí ń jẹ́ Ìjòdọ́là yìí, wọ́n mọ̀ dáadáa ní the whole Western region, láyé Western region. Bàbá yìí ló wá tọ́jú aláìsàn yìí. Ìgbà tí aláìsàn yìí tẹ́ ara rẹ̀ dá, dípò kó ṣe àdéhùn iye owó tí bàbá sọ fún un, ó ní láti yẹ àdéhùn. Bàbá wa ń fún un lésì pé ṣé wò mọ̀ yìí pé àrùn kò mọ̀ṣọ́gún ni wọ́n wá fi pe ilé yìí títí pé ẹjá lọ lé àrùn kò mọ̀ṣọ́gún ló wá di Àrúnmọ̀ṣọ́ lónìí. Bó ṣe rí nìyẹn. Ọmọ ọba Onípẹ̀ẹ́ ní wá lágboolé yìí. Owó aṣọ òfì ó gbé wọn délùú yìí láti ìlú Ìpẹ́. Láti ìlú Ìpẹ́ òun láti wá tẹ̀dó sí ìlú Ọ̀yàn. Àwọn baba ńlá wa ọmọ ọba ni wọ́n, jagunjagun tún ni wọ́n. Ìdí nù tí wọ́n ṣe ń fi á jẹ oyè jagunjagun ní ìlú Ọ̀yàn. Oyè jagunjagun náà ni à ń jẹ láti gbà wáṣẹ̀ títí di àsìkò yìí. Tí a bá ń sọ̀rọ̀ agboolé Àrúnmọ̀ṣọ́ pé kí ni orò ìdílé wa? Ògún ni. Ẹ̀jùpẹ́ ọmọ Tàdábọ̀dì ọmọ Arójòde Ìyàwóládé, Àdá Àmínú ẹ bá ń wá, Kọ̀mí Oníràn ẹ bá ń wá.
níjọ́ tó ní pẹ́ ń jọba orówó jọba níjọ́ tó ní pẹ́ ń jọba orówó jọba níjọ́ ní pẹ́ ń sìn mọ́ orówó sìn mọ́ níjọ́ ní pẹ́ ń sìn mọ́ orówó sìn. mo gba gbogbo ọmọ tá a bí nínú agboolé Àrùnmọ̀ṣọ́ Jagun tìlú Ọ̀yán nílé lókè òkun nídàálẹ̀, mo gbà wọ́n níyànjú torí pé wọ́n ní àgbà ò sí ìlú, ìlú bàjẹ́. Kò sí ibi tí wọ́n lè lọ, àjò ò dùn bí ilé, ilé làbọ̀sìnmi oko. Kí wọ́n jẹ́ ká jọ gbé ilé Àrùnmọ̀ṣọ́ lárugẹ, kí wọ́n jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú ilé Àrùnmọ̀ṣọ́. Wọ́n ní bọ́mọdé bá ṣubú á wo wájú, bágbà bá ṣubú á wẹ̀yìn wò. Téèyàn bá lọ rìn àjò kó máa wẹ̀yìn wò, kó máa wo ilé wò. Nísìn gbogbo ilé báyìí nísìn ilé tó kún fún ọ̀pọ̀ èèyàn ni. Mo rọ gbogbo àwọn ọmọ ilé Àrùnmọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi. Gbogbo ẹni tí Ọlọ́run bá kẹ́ kó wá ilé. Káàánú wá wo bí ilé ṣe wà. Ọ̀pọ̀ ilé ló ti dà wó tí ò séèyàn ńbẹ̀. Ọ̀pọ̀ ilé ló ti di ahoro báyìí tí ò séèyàn ńbẹ̀. Tá a bá wá ń sọ pé à ń fi ìlú Ọ̀yán yangàn nídàálẹ̀ pé ọmọ Ọ̀yán ni mí, tí a sì rí bí ilé wa ṣe dà, ìtìjú ni o, ìtìjú sì ni fún ọmọ. Nítorí náà mo rọ gbogbo àwọn ọmọ ilé Àrùnmọ̀ṣọ́, gbogbo ẹnikẹ́ni tó bá ní ọmọ tó dàgbà dàálẹ̀ kí wọ́n mú wọn wálé. Káàánú ò fi mọ ilé, bí bàbá ò tiẹ̀ wálé nígbà tó ọmọ bá ń wálé, inú owó dùn pé àti rí bàbá náà nìyẹn. Gbogbo ẹ̀yin ọmọ Jagun Àrùnmọ̀ṣọ́ tẹ́ wà nílé, tẹ́ wà lókè òdì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má gbàgbé ilé làbọ̀sìnmi oko. Ẹ kéré oko wálé o, ẹ kéré oko wá lágbára, ẹ ní rásájò o. Àbọ̀ yín ìdùnnú ni ó jẹ́ fún wa nínú ìlú o. Ẹ má gbàgbé ilé làbọ̀sìnmi oko o. Gbogbo ibikíbi tá a ta ewé dé, tá a ta egbò dé, Olódùmarè yóò máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Gbogbo àwa tá a lọ rìn àjò, àní lọ rìn àjò àlọ́ọ̀dé o. Wọn ò ní fi màrìwò gbé wa wálé. Àní ti lérùkú jáde, a sì ní ti òdérùkú wọlé o. Ọlọ́run ó bùkún wọn lẹ́mìí àti lára, oníkálukú wọn ó kéré oko délé, àlùbá ò ní bẹ́ni kọ̀ọ̀kan wọn o. Ilé Àrùnmọ̀ṣọ́ ilé bàbá wọn ni, kí wọ́n jẹ́ a jọ gbé lárugẹ. Ìpàdé ọmọ yín tá a máa ń ṣe ní on the 27 December. Ọlọ́ọ̀bọ olúkálùkù yín láti rí o. Ẹ mọ wálé ká mọ mọ́ra wa. Ìpàdé yìí wọ́n máa ń ṣe ní ọjọ́ kejì tá a bá ṣe kírísímàsì tàbí ọjọ́ kẹta tá a bá ṣe kírísímàsì. Tí nǹkan ò bá ti di lọ́wọ́, ọjọ́ kejì tí a bá ṣe kírísímàsì. Tí nǹkan bá di lọ́wọ́, wọn ó ṣe ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kejìlá nínú ọdún. Ẹ̀ẹ̀kan lọ́dún ni. Mo wá rọ̀ wọ́n ní gbogbo ibikíbi tí wọ́n bá wà kí wọ́n máa wálé, kí wọ́n mọ ọmọ wọn wá, kí wọ́n mú ìyàwó wọn wá, ká mọ́ra wa. Ilé Àrùnmọ̀ṣọ́ ò ní dàrú. Ilé Àrùnmọ̀ṣọ́ àní gbọ́ ibi síra wa. Olóyè wa, Ọlọ́run jẹ́ kó pẹ́, olóyè wa jagunjagun tá a fi joyè, Ọlọ́run jẹ́ kó pẹ́, kí ilé ó sì tùwà kó tùtùṣẹ, k'Ọlọ́run jẹ́ mi rí ogun. Mo wá gbàdúrà kí Ọlọ́run ọba kó jẹ́ kí ẹ̀mí rí ogun, kẹ́mi gbogbo wa náà ogun, kó wá lo oyè náà pẹ́. Ilé Àrùnmọ̀ṣọ́ ò ní dàrú. Ilé Àrùnmọ̀ṣọ́ àní gbọ́ ibi síra wa. Ọlọ́run ó bùkún wọn lẹ́mìí àti lára, oníkálukú wọn ó kéré oko délé, àlùbá ò ní bẹ́ni kọ̀ọ̀kan wọn o. Ilé Àrùnmọ̀ṣọ́ ilé bàbá wọn ni, kí wọ́n jẹ́ a jọ gbé lárugẹ.